àwọn ẹgbẹ́ òṣèlú kan tí wọ́n ń pe orúkọ wọn ní Caucus 7202 ti ṣe ètò ìwọ́de ẹ ṣeun adúpẹ́ fún àtìlẹ́yìn yíyan sẹ́nitọ́ Ọlámilékan Solomon Adéọlá gẹ́gẹ́ bí ọmọ òye fún ìdìbò gómìnà ti ìpínlẹ̀ Ògùn ní ọdún 2027. Oníròyìn wa tí ó tọ pinpin ètò ìwọ́de náà tí ó wáyé ní agbègbè Òyìngbò sọ wípé àwọn ọmọ ẹgbẹ́ náà tún fi ìdùnnú àti mímọ rírì ohun tí wọ́n ṣe àpèjúwe àtìlẹ́yìn ààrẹ Bọ́lá Tinubu ṣe fún ìjáwé olúborí sẹ́nitọ́ Yayi. Àwọn ẹgbẹ́ náà tún kéde àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Tinubu fún sáà kejì àti gómìnà Dàpọ̀ Abíọ́dún fún láti ṣojú ìpínlẹ̀ Ògùn fún ìlà oòrùn ìpínlẹ̀ náà nílé ìgbìmọ̀ asòfin àgbà. Ẹ gbọ́ síwájú sí i. Ètò ìwọ́de tí àpèjẹ rẹ̀ jẹ́ Ìjẹ̀bú fún Yayi tí adarí àgbà Caucus 7202 tí orúkọ rẹ̀ ń jẹ́ Honorable Ọláṣẹ́ni Kọ́ìkí pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ náà kàn tí ẹgbẹ́ náà ṣe ìmọrírì fún fẹnukò láti yan sẹ́nitọ́ Ọlámilékan Solomon Adéọlá tí àpèjẹ rẹ̀ jẹ́ Yayi fún ìdìbò gómìnà ìpínlẹ̀ Ògùn. Nínú àkọlé rẹ̀, alákòóso Caucus 7202 Honorable Ibrahim Adébísí ti mímọ rírì àwọn adarí òṣèlú náà hàn, àwọn ọmọ ẹgbẹ́, àwọn ìsọ̀rí alátìlẹ́yìn àti àwọn èèyàn ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú Òde fún ìtẹ̀síwájú láti máa ṣe àtìlẹ́yìn fún sẹ́nitọ́ Yayi síwájú ètò ìdìbò gómìnà ní ọdún 2027. Adarí àgbà Caucus 7202 Honorable Ọláṣẹ́ni Kọ́ìkí pẹ̀lú Mọ̀ṣọ́bà Honorable Rasak Dada ṣe àpèjúwe ìwọ́de náà gẹ́gẹ́ bí ìfihàn ìfimọ̀ṣọ̀kan àti mímọ rírì. Wọ́n tún wá àtìlẹ́yìn fún yíyàn sípò lẹ́ẹ̀kejì fún ààrẹ Bọ́lá Tinubu àti yíyàn sípò gómìnà Dàpọ̀ Abíọ́dún gẹ́gẹ́ bí sẹ́nitọ̀ sí ìlà oòrùn ìpínlẹ̀ Ògùn sí ilé ìgbìmọ̀ asòfin àgbà. Ká lọ sí oko, ká lọ sọ́jà, ká lọ sọ fáwọn èèyàn iṣẹ́ ribiribi tí gómìnà wa tẹ́tí sẹ́nitọ́ Yayi tó máa di gómìnà 2027 lágbára Ọlọ́run tó máa gbé ṣe tó bá wọ ìlú Ògùn state. Ká sọ fún wọn kó lọ mú PVC wọn kó tọ́jú ẹ̀ kó dẹ̀ gbóṣèlú wọn jáde tó bá di ọjọ́ election. Gbé jáde o òṣèlú ìgbẹ́kọ̀ òṣèlú ẹ̀yà. Àwọn ọmọ ẹgbẹ́ yòókù tún fi ìdùnnú hàn láti jẹ́ kí sẹ́nitọ̀ Yayi wọlé gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ògùn. À ń ṣiṣẹ́ takuntakun láti support sẹ́nitọ̀ Ọlámilékan Solomon Yayi torí pé ẹni tí gbogbo ayé ń fẹ́ ni, aláàánú mẹ̀kúnnù ni. A dẹ̀ ti mọ̀ pé gómìnà tó máa gbọ́n ìyà ọlọ́kadà nù ni. Ètò náà ṣe àfihàn ìfọkànjìn ẹgbẹ́ náà wá àtìlẹ́yìn fún ìjọba tí ó dára, adarí tí ó kún ojú wọn àti ìtẹ̀síwájú iṣẹ́ fún ìfọmọ ènìyàn ṣe. Orí kò sábẹ́ mi láti àjọṣe, àwọn ènìyàn ní ilé.